ni oruko Jesu ni oruko nla Jesu Olorun to po ni pa ti agbara gbinga asin lo ba loru yi adupe to reyin la jinde wa ti ye aduku ore ofe yin Olorun lori aye wa aduku ore ofe lori ile wa adupe anu ijade ati wole adupe ten tewo gba wa adupe ten si wa lori agba yanu adupe te fi wa sile le fe ota lowo ni oruko Jesu olagba ope wa oluagba eyin oluagba ope wa oluagba eyin oluagba ope oluagba eyin Olorun gba ope wa ose ana ose ni ose ojo tuntun yi ose ojumo rere yi ni oruko Jesu olagba ope wa ni oruko nla Jesu olagba eyin wa adupe e o fi wa le ife okunkun lowo adupe imota e oju se e o je ki mo okunkun ko se aba eyin e o je ku ba wa ise bi ota o se mo wa lara iru bi ota o wa si mu se oluwo ma se e kun ko farao e ma seun olugbala wa e ma seun olugbeja wa e ma seun agbani lagbatan e ma seun oba to nsoro wa dayo ayin logo oluwa gba ope wa oluwa gba yin oluwa gba ope oluwa gba yin oluwa gba ope oba ibere se oba opin se aliwi le se se ali se liwi se alaanu lori ohun gbogbo alaanu le wa alaanu lori ebi wa alaanu irin ajo wa alaanu idawole ni oruko Jesu olagba ope wa Olorun egba yin oluagba ope oluagba yin oluagba ope oba to ngba lai lara erin to ngba lai niye kan o gbigba mo gbeje agbani mo gbuwo ayo ni mo gbubi o mo se loru yi o agbe yin ga ti tobi ni yin Olorun e o lafiwe eyin lo ba angeli oba awon eniyan ile ti to lukarabi ajere olowo gogoro tin gbani lojo ogunle ni oruko Jesu oluagba ope wa oluagba eyin oluagba ope oluagba eyin oluagba ope oluagba eyin oba to nfi ajulo ohun ota oba to nfi ajulo ohun okunkun oluwo ma se o gagaga o ga koja inu irawo o gagaga o ga koja inu osupa o ma se Olorun wa o se olugbala wa adun barin mo toshi adun barin soni di nla eni teyan barin tin soni de ni ogo o ma se oludamoran rere oludande obani lalejo wa ntoni le oje o mo shekini nla ya juda ile ti to lukarabi ajere Olorun emi awon woli ijere awon ajinrere tuto oluwa gba ope wa oluwa gba yin oluwa gba ope oluwa gba yin fun owo ife fun owo anu fun owo abu o ma se ni oruko Jesu oluagba ope wa oluagba yin oluagba ope oluagba yin oluagba ope oluagba yin oluagba ope iwo lo npese jije o npese mumu o npese nina o npese lilo o je ke bi o pa wa o je ka didakuda o je ka wo akisa o ma se oluagba ope wa o ma se oluagba yin wa oluwa to ntewo gba wa nigba ta rara igba ta re bi nigba ta re eyan kankan oba to ntewo gba wa oba to ngbogun wa ja oba to ngba iya wa je
o ma se ile ti gbongbaruye o ma se gbanigbani lojo ogun re o ma se ti tobi ola pepeye oye o ma se emi nu awon woli nla o ma se oba to nda wa si o ma se oba to npawa mo o ma se o Jesu gbo pa wa oluwa gba yin olorun gba pa olorun gba yin emi mo gbo pa oluwa gba yin oloju to rina ju iran lo oloju to rina ju ran lo oloju to kaakiri gbogbo agbaye oba to rina titi osun ti ori oba to mo to moyun igbin ninu ikararun re o ma se o olowo gbogboro o ma se gbanigbani tansai loruko Jesus olagbope wa oluwa gba yin oluwa gba opa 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 asasi aye ojo mu wa idi okunkun ojo ran wa o ma se fun ojo tuntun yi o o atunti wo Monday Oluwo ma se fun isin ana Oluwo ma se fa bo lori awon eyan re yi o ma se fun igbala emi wa ati taye wa o ma se to ja mona yiyi adupe o ja sare to Olorun miran leyin oni ibinu je awon to nsa to Olorun miran leyin yo po jojo o je ka si ninu ibanu je tori wo lo Olorun kan susu la ntele ni oruko Jesu olagba opa wa oluwa gba yin oluwa gba opa oluwa gba yin oluwa gba opa oluwa gba yin memo ni olorun pipeye ni olorun o gaja aye lo o gajo ta lo o gaju okoko Jesu gba opa wa oluwa gba yin oluwa gba opa Oluwa gba yin Jesus gba opa Jesus gba yin Jesus gba opa Olorun gba yin o mo se o ogbo oja ogun ti aye fi npon wa ti pe o mo sona si oja ogun yi o gbogbo oja ogun ota iwo Olorun sona si o sona si oja ogun o sona si oja ogun ojo oja ogun nina Oluwa gbo pa wa Oluwa gba yin Oluwa gba opa Oluwa gba yin Oluwa gbo pa Oluwa gba yin Oluwa gbo pa Oluwa gba yin alaabo lori wo se olupamo le wo se oludabobo wo se olurapada wo se alanu ni gbogbo se o nsanu fun wa o se Oluwa gbo pa Oluwa gba yin buburu kankan osubuluwa arunkarun ko ya nile wa o je karun fagu ara wa se bugbe o n ba wa segun arun o n segun aisan o je kaisan gbe wa me o je kaisan gbe wa lo o se o gbo pe wa Oluwa gba yin Olorun gba opa emi mo gba yin Jesus gba opa oludande egba yin o ni gbogbo ona ise ni gbogbo igba ise lori on gbogbo ise lori omo ise lori aya ise lori oko ise ni ori aya ise ni ijade ise ni iwole ise lori on gbogbo adupe oluwa gba opa wa oluwa gba yin emi mo gba opa oludande gba yin Jesus gbo pa oluwa gba yin ta ba ni amọ kari re ile o mo ba wa nbe be ni ile o tun mo su oluwa o mo se o gbowo gbobi to fi da wa si o gbowo gbobi to fi pa amọ olupamọ wa oju to nso wa to so to lutiki to gbe oluwa o mo se
oda bubu ebi wa odo bubu ara oda bubu ojulumo oluwo se o ala butinda bubu wa o se ogo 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 folodumare ogo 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 folodumare ogo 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 folodumare o ma se olorun to to fun ogo o ma se olorun to to fun iyin o ma se o gba opa wa oluwa gba iyin oluwa gba opa oluwa gba iyin oluwa gba opa oluwa gba iyin olorun e gbo pa olorun e gba iyin nje gbogbo ese wa oluwa wa dariji wa gbogbo ibi ta ti kuna ogo olorun gbogbo ibi ta ti ni igberaga oju ati igberaga aya gbogbo ibi ta ti n gbe ese nigbati wo olorun da wa duro ni oruko Jesu oluwa dariji wa elese ni wa amara wa ni elese agbagbo pe elese ni wa loruko Jesu oluwa dariji gbogbo ibi kibi ta ti sesi e ibi ta ti moju ogo re binu awon ibi ta o ti ye bi omo re mo loruko Jesu oluwa dariji oluwa dariji oluwa dariji oluwa dariji emi mo dariji oluwa la dariji emi mo dariji oluwa dariji oluwa dariji Jesu dariji emi mo dariji oludande dariji olurapada e dariji oluwa dariji oluwa dariji oluwa dariji lawon bi ta ti se si e lawon bi ta o ti ye ni omo re mo loruko Jesu oluwa faanu dariji oluwa dariji oluwa dariji olorun dariji emi mo dariji ese igba ewe wa ese igba tijo ese igba ta o ti mo oluwa tolugbara oluwa dariji oluwa dariji ese igba ta si wa nu aye ka to pada sodo iwo olorun loruko Jesu oluwa dariji oluwa dariji oluwa dariji oluwa gbe wa wo oluwa gbe wa wo oluwa gbe wa wo emi mo gbe wa wo agbara gbe wa wo emi ma tagbara oluwa gbe wo wa oluwa gbe wa wo oluwa gbe wo wa oluwa gbe wa wo emi mo gbe wo wa oluwa gbe wa wo emi mo gbe wa wo agbara ti emi mo oluwa fi gbe wa wo oluwa fi gbe wa ro gbe wa wo gbe wa ro gbe wa wo gbe wa ro emi mo olorun ba le wa nile wa ba le wa nzeri kokan wa wa lowo lowo ai emi olorun ba le wa loruko baba ba le wa loruko omo ba le wa loruko emi ba le wa emi mo atagbara olorun ba le wa loruko Jesu ba le wa gbe wa wo emi mo gbe wa wo oluwa gbe wa wo emi mo gbe wa wo ro alagbara ro alagbara ro wa ni agbara ro wa ni agbara ro wa ni agbara ro wa ni agbara oluwa ro alagbara oluwa ro alagbara oluwa ro alagbara Jesu ro alagbara emi mo ro wa ni agbara loruye ro wa ni agbara oluwa ro wa ni agbara agbara olorun gbe wo wa oluwa ro wa lagbara tomo tomo taya taya tile tile lenu ise ni ijade ni wole loju orun loju aye loju ala ro wa lagbara ro wa lagbara oluwa ro wa lagbara oluwa ro wa lagbara emi mo ro wa lagbara oluwa ro wa lagbara oluwa ro wa lagbara Jesu ro wa lagbara Jesu ro wa lagbara Jesu ro wa lagbara oluwa ro wa lagbara emi mo ro wa lagbara Psalm 59 olorun mi gba mi lowo awon ota mi da bubu mi lowo awon ti o dide si mi Psalm 59 olorun mi gba mi lowo awon ota mi da bubu mi lowo awon ti o dide si mi
mo gbadura gbogbo eni to dide si e won o ni ri e mu gbogbo en ton be shota won o ni buri oni sam yen wi pe olorun me gba mi lowo awon ota mi da bubu mi lowo awon tin ti o dide si mi gbogbo en ton be shota loruko jesu o buri won o lo buri won oya lo buri won oya lo buri won gbogbo awon to dide si e gbogbo en to dide si e gbogbo en ton ba ija oluwa oya lo segun lowo ika eniyan to dide ogun lowo ika eniyan to dide ija loruko jesu o buri ogun lo buri ogun loruko baba loruko omo loruko emo eni to dide si e ide ogun oluwa dide ogun si oluwa dide ogun si oluwa dide ogun si awon to dide si aye re awon to dide si ile re awon to dide si igbeyawo e awon to dide si ojo ola re awon to dide si aye re awon to dide si ayanmo e awon to dide si idawole e mo gbadura o bori won awon to n ba ijaja inidi awon to n fe nife oju to n dide ogun eyin si e mo gbadura o bori won lo bori o bori o bori oluwa gba wa lowo awon ota wa da bubu wa lowo awon ti o dide si wa mo gbadura loruko jesu oluwa ja igba loru eni o eni to n ba ija loruko jesu ko po fo loruko oluwa mo gbadura gbogbo en to n ba aye re ja oluwa ko gba e lowo won ko gbe eleke oluwa yo gbe eleke oluwa ko gbe eleke oluwa ko gbe eleke oluwa ko gbe eleke lowo awon to dide si e lowo awon to n be shota oluwa gbe won leke oluwa yo gbe eleke oluwa gbe won leke oluwa gbe won leke o gba mi lowo awon oniseese ki o gba mi sile lowo awon eniyan eje mo gbadura loruko jesu gbogbo awon ti ki sise rere afiseese awon oniseese loruko jesu won o ni lagbara lori e gbogbo awon eni ti owo won ku fun eje loruko jesu won o ni lagbara lori aye e mo gbadura awon eni eje awon oniseese loruko jesu ipa awon ko ni ka e oniseese awon ti owo won ku fun eje mo gbadura loruko jesu ipa awon ko ni ran e ipa awon ko ni ka aye e ko ni ka e ko ni ka e o ni ka e ogun won ko ni bori e ogun awon to n sise eje kiri awon oniseese ti won o sise rere ri mo gbadura loruko jesu oluwa yo gba e lowo won awon oniseese ti ki sise re laye awon olowo eje ti owo won kun fun eje awon ti ko le seju kan ta eje sile lo awon onise buburu awon oniseese loruko jesu ko lwa ko gba e lowo won tile tile oluwa yo gba e oluwa yo gba e tomo tomo oluwa yo gba e taya taya oluwa yo gba e toko toko oluwa yo gba e oluwa gba wa oluwa gba wa lowo eni ti owo e ku fe je oluwa gba e mi wa oluwa gba awon omo wa gba ile wa gba aya wa gba awon omo wa lowo oniseese lowo awon ti owo won ku fun eje oluwa gba wa mo gba wa lowo awon oniseese ki o si gba wa sile lowo awon eniyan eje mo gbadura loruko jesu gbogbo eni eje to ye ka mo gbadura lori aye re won oni lagbara gbogbo awon ti owo won ku fun ese to ye ayanmo e ka won oni lagbara lori e sa kiyesi won ba ni ibuba fun okan mi awon alagbara pejo si mi ki se nitori ire koja mi tabi nitori ese mi sa kiyesi won ba ni ibuba fun okan mi gbogbo eni to sapamo to ba ni ibuba eni to fokunkun bori eni to fe niyan ruju to ba ni ibuba to so okan re mo gbadura ni ibuba to ba si loruko jesu ko lwa ko so emi enu be
ibuba ota to fin so emi re ibuba okunkun tan fin lepa emi e loruko Jesu ko dibojiku won Oluwa so ibuba ota so dibojiku won gbogbo ibuba gbogbo ibi to ta farapamo si lati wa ihu fun okan re gbogbo ibi to ta farapamo si lati jaye re logun gbogbo eni to mo to ba ni ibuba fun emi re loruko Jesu ibuba to ba si Oluwa gba emi e lojiji Oluwa gbe melenu eni to ba ni ibuba ota to ba ni ibuba okunkun to ba ni ibuba to ba ni ibuba fun okan re to ba ni ibuba fun okan awon omo re to ba ni ibuba fun okan aya re eni to ba ni ibuba tori ati gbe mi re loko Jesu ko so emi ara re nu ni oruko baba ni oruko omo ni oruko emimo ko so emi re ipa aye ko ni bori emi e ipa okunkun ko ni ba bori emi e eni to ba ni ibuba nitori ile re gbogbo eyin ikate ba ni ibuba nitori ile awon eniyan waye nitori ogo tutun nitori ire osu September to nbo yi gbogbo eyin te ba ni ibuba fun okan won mo paso loruko Oluwa ki pasan iku ko mo ba yin Oluwa na won ni pasan iku Oluwa na won ni pasan iku gbogbo en to ba fun emi awon ayan fe re yi awon iko re yi awon iriju re yi eni to ba ni ibuba fun okan yin loruko Jesu ko so emi ara re nu emi re to gbojule to fi n se ka yen ko so emi na nu o gbogbo ibuba ti ota ba si tan fi n wa okan re kiri Oluwa so be diboji ku won o ibuba ota lo diboji won ibuba okunkun lo diboji won gbogbo eni to ba ni ibuba fun okan ra loruko Jesu ibuba to ba si oya ko so emi enu nba e so emi yin nu gbogbo ota ile gbogbo ota ode te pejopo gbogbo ota ode gbogbo ota inu ile gbogbo ota inu ebi te pejopo ki se nitori ese kankan o mo gbadua ikorajopo ota tan lepa emi loruko Jesu ki olorun ko tu won ka Oluwa so iku saarin won gbogbo eni to duro gbogbo eni to pejopo gbogbo eni to kora won jo ninu ile to ti jade ninu ebi laarin awon omo iya nile olorogun loruko Jesu iku leyo kokan Oluwa fi be won wo oni kuku ojiji loruko Jesu oni kuku ojiji loruko baba loruko omo loruko emimo oni kuku ojiji eni to nlepa emi e ko so emi ara e nu emi ti e ko Oluwa ko fi di Oluwa gbemi e Oluwa gba emi e Oluwa gbemi e enikeni eyan keyan to se pe mi ti e lo lekere eni to nlepa emi e eni to nlepa emi e eni to bewe nitori emi e eni to kora won jo nitori emi oko re eni to kora won jo nitori emi aya re awon to nlepa emi yin o loruko Jesu ki ku ojiji ko shubulu won won sure won si mura ni aise mi dide lati pade mi ki o si kiyesi gbogbo en ton sare bi gbogbo en ton wonu igbo ibi gbogbo en ton pe ayajo gbogbo en ton pe ogede si aye eyin eniyan wonyi mo gbadua loruko Jesu ida emi mo ko pade won gbogbo en ton sure gbogbo en ton mura nitori emi re loruko Jesu Kristi ida Oluwa pade won ida run won ida run won ida run won ida Oluwa run won ida Oluwa run won ida Oluwa run won ida run won Oluwa run won Jesu run won Oluwa run won emi mo run won oludande run won Oluwa run won gbogbo en ton sure bi kiri loruko Jesu
gbogbo en to mura bi loruko Jesu Oluwa run won danu Jesu erun won danu Oluwa run won ida ni ko fi run won Oluwa fi darun won enikeni eyan keyan ti won sare buruku tan gbiyanju bi tan sajo bi tan pogede bi tan kasamu dile lori loko Jesu ida ni ko fi pade won ida Oluwa pade won ida Oluwa pade won ida Oluwa pade won ida pade won ida pade won ida Oluwa pade won oya pade won ida pade won Oluwa fida pade won ida Oluwa lo pade won ida mimu Olorun da oya pade won oya lo fida pade won Oluwa fida re pade won loru yen ton sure eni to mura nitori okan awon eyan won yi nitori emi won eni to sare buruku kiri eni to pinu eni to hale eni to gbogun nitori emi e loruko Jesu ko su emi ara ena emi won Oluwa gba lojiji Oluwa gbemi lenu Oluwa gbemi re Oluwa gbemi o won gbemi won o gbemi won nitori na iwo Oluwa Olorun awon omo ogun Olorun Israeli ji lati be gbogbo awon kefiriwo ma se sanu fun awon olurekoja buburu ni mo gbadua loruko Jesu Kristi anu Oluwa ko kakuro lori won gbogbo eni to ni aye re lara anu lati orun wa Oluwa kakuro lori won gbogbo en ton pin loju gbogbo en ton le pa iku se anu orun Oluwa kanu re kuro lori won Oluwa fawe won ya laarin awon alaye Oluwa fawe won ya gbogbo en ton reti iku re gbogbo eni to fe ko ku gbogbo eni ko to fe ko wa laye bi alaisi mo gbadua laarin iranti awon alaye Oluwa fawe won ya iwe aye won Oluwa faya Oluwa faya Oluwa faya Oluwa faya Oluwa faya Oluwa faya yes faya emi mo faya Oluwa gbagbe won laarin iranti awon alaye Oluwa fawe aye won ya mo gbadura feyin yen won o iwo Olorun mo fe ko dide ogun Olorun Israeli ji loru yo nitori awon eniyan won yi to ba ni ibuba fun okan awon ayan fe yi eni kan to rogo September to ri ti November to ri ti December to lemi re lo won o lepo ni oni je ko rire na mo gbadua laarin awon alaye Oluwa fawe won ya ile yo gbe won mo ile yo gbe won mo ako wi pe ile gbigbe ni olote yo ma gbe egun ati osusu ni yo si ma wu fun won lati je mo gbadua eni to nle pa emi e Oluwa so won si ile gbigbe ile gbigbe ile idaoro Oluwa so won si be Oluwa so won si be Oluwa so won si be won pada li asale won pariwo bi aja won ri yi ilu na kakiri gbogbo ere to ta ba fi osu kesan ikewa ati kokan lai keji la santori e mo gbadua ere asan ni ko jasi fun won o gbogbo ota to ba sare lori aye ni September October November and December mo gbadua ere won ofo ni yo jasi ere asan lere ota yo jasi ere ofo ni ere ota yo jasi eni keni to tin sare kiri lati January to August eni ni ojo to gbeyin ninu osu August ere ton sakri Oluwa so di ere asan o so di ere asan ere won so da san ere won Oluwa so da san Oluwa so da san je ki won mofo ofo ni ko je ki won mo eni to sare kiri lori aye re yo mofo loruko baba loruko omo loruko mama eni to sare kiri lori ayan mo re ofo ni yo mu loruko Oluwa Oluwa pe oro re lofo Oluwa so ere re dofo
eni keni eyan keyan ni mo pe mo shotel loruko oluwa ere bi ti won sa lori e ofo ni yo dasi oluwa sodofo kiyesi won fi enu won gufe jade idade o wa lete won nitori pe tani o gbo oluwa gbogbo nto kan ro ninu ikun won oluwa pa mo won ni ikun oluwa fira won ni ye ero ota si awon eniyan re yi oluwa ba ero na je ero ti won ro lokan tan ro pe nikan ko gbo iwo olorun o sa gbo ero to ta ro ninu ikun won si awon ayan fe re yi ero yi oluwa baje oluwa baje oluwa baje ero ota ko ni se ero ota ko ni se lori e ero ota o ni se lori ile e ero ota o ni se lori awon omo e ero ota o ni se lori aya ero ota o ni se lori oko ero ota o ni se lori ise ero ota o ni se lori idile ero ota o ni se gbogbo ero kero tin je ero ota loruko Jesu oluwa fagile oluwa fagile oluwa baje ero ota ma baje ni September ta nlo yi ni October ni November ni December todun yo fi pari gbogbo ero kero ti ota ba ti ro oluwa ko fi se dajo won eni ro bi si e koluwa ko fi bi re se dajo e ibi to ro koluwa ko yi le lori enikeni to ro ire ro e ire re ni koluwa ko fi se dajo e ire ko je ti ru eni be eni nawo ibi si e ibi e ko pada le lori eni nawo anu si e ko na ko ra anu gba mo sure feyin eni won eloru yi o loruko baba gbogbo ota to ngufe gbogbo ota ti da nbe lenu re gbogbo en to fe fi da oro enu ja e logun September to December ida olorun oya geru eni be si mejeji oluwa ge won si wewe oluwa ge won si meji oluwa ge won wewe oluwa ge won meji gbogbo enikani to lohun o fi da enu ba oja to lohun o fi da enu ba oja to lohun o fi da enu beja ida olorun mo pe ida olorun o oya ge si meji logbon gba ida oluwa yo fi da gbe enija ni this September to December ida oluwa oluwa fi gbe wa nija fi gbe wa nija kiyesi sugbon iwo oluwa yo rerin won iwo oluwa yo yo suti si gbogbo awon keferi mo gbadua loruko Jesu oh oluwa gbogbo awon ota ni lara ota to le lepa emi to le lepa irin ajo awon eyan won yi loruko Jesu oluwa fi sesin eleya oluwa fi won sesin oluwa fi won sesin fi sesin fi sesin fi sesin fi sesin fi sesin oni oluwa isupo oluwa oluwa yo rerin won iwo olu iwo ni yo yo suti si gbogbo awon keferi mo gbadua loruko Jesu ki won deleya ota aye re yo di eleya ota eyan mo re ko di eleya ota irin ajo re ko deleya ota idile re ko di eleya oluwa fun won sesin oluwa fun won sesin laarin eru fun won sesin ota eyan mo awon omo to bi ota ojo ola re oluwa fi sesin oluwa fi sesin olorun fiche sin oluwa fiche sin Jesus fiche sin ota ki gbo ki gba o ki gbo ki gba oluwa fiche sin oluwa so de ni esin awon ota ki gbo ki gba awon alagidi ota alagidi emi to lo won fi dan aye ni September to December oluwa fiche sin esin la laarin awujo la oluwa fiche sin fiche sin fiche sin fiche sin fiche sin fiche sin ota o se sin lori oro awon eyan won o de ni esin o de ni rira o de ni iya ota kota to ba didi ogun si e mo gbadua ko luwa ko lu ni alubole ota to ba didi si aye ota to ba didi si ile re ota to ba didi si aye awon omo re ota to ba didi si ojo ola re oluwa lu won ni alubole oluwa na won oluwa lu won lalubole e lu won lalubole ogun kogun ti ota ba gbe ti aye ni September October November December
ogun yen loruko Jesu ko pade ogun Oluwa ogun kogun ti ota ba gbe ti aye e ti ota ba gbe ti ile re ti ota ba gbe ti irin ajo yen mo gbadua ki ogun iko pade ogun Olorun ogun aye re ko pade ogun Olorun ogun ko bori ogun Olorun ri ogun Olorun lo lagbara ju ogun aye re loruko Jesu niti September October November December gbogbo ogun iloruko Jesu ko rori ko pade ogun Olorun ogun aye re ko fori so ogun Olorun ogun ile re ogun igbeyawo re ogun ninu aye awon omo re ogun ninu aye aya ogun ninu aye oko loruko Jesu ko fori so ogun Olorun ko pade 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 ogun Olorun agbara re li emi o duro ti nitori iwo le abu mi Olorun anu yo saju mi mo gbadua lati oro Monday yi eni yi ki Olorun ko saju irin ajo re o ni irin ajo to ku kodun ipari Olorun ko se amona irin ajo re Olorun ko se atona irin ajo re Olorun ko se alpha fun e Olorun ko se omega fun e irin ajo to ku kodun ipari o sugbon iwo Oluwa Olorun anu mi ni yo saju mi o Olorun ni yo sikeyin mi Olorun yo je ki emi ri ife mi lara ota mi mo gbadua Olorun anu wa Oluwa siwaju wa lo ni irin ajo to ku kodun ipari e siwaju aye wa lo ki ota o ba teriba ki okukun ba sawogbo ko to ba satwole lo ki ota ba fowo ara re se ara re Oluwa siwaju ogun wa September October November December Oluwa siwaju ogun wa dowo re Oluwa siwaju e ko ta o mo ba ri sese ko kokun mo ba ri sese ko to mo ba bori ko to mo ba pegan ko to mo ba Oluwa siwaju ogun wa ni September to December Oluwa siwaju ogun wa Olorun yo siwaju ogun re ni osu September Olorun yo siwaju ogun re Olorun yo keyin ogun re ni osu October Olorun yo siwaju ogun re Olorun yo keyin ogun re ni November Olorun yo siwaju ogun re Olorun yo keyin ogun re ni December osu to gbeyin odun yi Olorun yo siwaju ogun re Olorun yo keyin ogun re irin ajo re le to ku kodun ipari Olorun ni alpha re wo ni yo je omega re mo gbadua loruko Jesu irin ajo sibi kibi le to ku kodun ipari Olorun o ya darapo mo irin ajo o bo ba ti darapo ta ni o fi ya je wa ta ti e lo to be ta ni o yoju o Oluwa irin ajo wa to ku kodun ipari September to December Oluwa darapo tomo taya toko irin ajo wa to ku kodun ipari Oluwa darapo mo Oluwa ba wa rin abanirin mo dale ni ni e abanirin mo deyin abanirin mo pada irin ajo wa to ku kodun ipari Oluwa darapo mo Oluwa darapo mo Oluwa darapo mo Oluwa darapo mo ma se pa won ki awon eniyan mi ki o ma ba gbagbe tu won ka nipa agbara re ki o si so won kale Oluwa sa wa mo gbadua loruko Jesu e gbo loni gbogbo ikorajopo odi mi o gbadura ku fun yin mi o bebe iku fun yin mo gbadua loruko Jesu gbogbo ikorajopo to lodi si emi ati aye eyin eniyan wa yi Oluwa ko tu yin ka Olorun awon omo ogun yo tu ka ikorajopo ibi ikorajopo ote ikorajopo okunkun to le dide si aye ele to ku kodun ipari Oluwa farana tu won ka ara ina Olorun tu won ka ara ina Olorun tu won ka mo ti won ba ku won ni ranti won o gbodo ku Oluwa eni to le pe mi yin tabogun to le dide sin September to December ara ina Oluwa fi tu won ka
immortal ni se ere ota oni se olorun anu o yo si aye wa ni osu september awon eniyan won ido wo yo si won sanu fun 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 september yo si won sanu fun osu september ten eniyan won yin wo lo yi mo gbadua osu yi ko yato fun e o fun rere osu oto ni yo je osu iya ton rere ni yo je osu yi pada si rere ni yo je osu september ten eniyan won yin wo lo yi osu orire osu ifokanbale osu aluyo osu aseyori ni osu yen yo ja si fun e ni osu september mo gbadua loruko jesu a o gbori yin soke egbo yin eniyan won yin ni osu september yi olorun yo gbori re soke oluwa gbori wa soke lati oni ni mo ngbo won oluwa oluwa lohun o gbori e soke lati oni lo mo gbadua lati oni lo oluwa gbori wa soke ti odun yi o fi pari oluwa gbe ori wa soke oluwa gbe wa lori soke gbe wa lori soke gbe wa lori soke gbori wa soke gbori wa soke gbori wa soke gbori wa soke gbe wa lori soke gbogbo ori eni ti ota ti teba gbogbo ori to kuku ti teba oluwa le to kuko de pari fire gbe wa lori soke gbe wa lori soke gbe wa lori soke mo gbadura gbogbo ibi kibi to ba lo lati wa ire lo le to ku ki odun pari ori re gba osu september yi wa mo si rere loruko baba loruko omo loruko ememo osu september olorun yo dabira yo laye osu september o loruko jesu o ni farapa osu september wa ri ba ti se osu september wa rona gbegba osu september bo ba tin kepe o mo ri gba bo ba tin keko a mo se sile fun osu september osu aluyo ni ko ja si fun e ohun rere to ba lu yo bo si ohun rere to ba pe yo wa ohun rere to ba bebe fun loruko jesu a o fi le po september to december o ni lo ninu inara osu september gboro olorun aye awon eniyan won yi ko ni ri inara nu re mo gbadua fun yin loruko jesu September to December o ni lo ninu inara o ni faisan lo o ni fekun lo o ni fidamu lo September to December egbo eyin eniyan won yi ire to tobi ire to daju e o ri gba ni September egbo osu kesan yi e teyin eniyan won yi wo lo yi mo pase loruko oluwa a o gbori yin soke oluwa gbori wa soke ni osu september oya oya gbe wa lori soke yesu gbori wa soke oya gbori wa soke oya gbori wa soke oya gbori wa soke oluwa gbori wa soke emi gbori wa soke losu september ni tara ni temi a o gbe e lori soke ni tara ntemi olorun yo gbe e lori soke ni osu september ase igbeniga ase igbega lo nje be ase igbega oya wonu ile wa lo mo gbadua losu yi mi o mo di mo ngbo yen o o loruko jesu oluwa yo gbori re soke ede aye de ti mo to ti sele lati january to august mo gbadua orun yo yanju e oluwa mo ngbo won oluwa oluwa gbori wa soke gbogbo eyin ta jo gbadua loru yi ni osu september ta nwo lo yi oluwa yo gbe ori wa soke ni titara ni titemi oluwa yo gbori e soke loruko baba ma ti emi mo ota fe ota ko a o gbori re soke okoko fe okoko ko a o gbori re soke egbo loruko yesu ni september o ni wo sofo o ni wo soban je mo gbadu enike ninu le yin ko ni wo sofo koni wo so iban o su yi do wo re o su september o dan kan ri se loruko baba o ma ti emi ire ta ba fi lo e ni september
irorun ni yo fi to e lowo irorun lo ma fi bo si irorun ni o fi to e lowo gbogbo ire to ba fi ti gbon September yo to e lowo e to ba to e lowo o ri mudele gbogbo ire osu September oluwa gba fun wa oluwa gba fun wa oluwa gba fun wa olorun gba fun wa oluwa gba fun wa losu September o ni yo sonu o ni yo sonu o ni sanku tomo tomo toko toko taya taya e o ni yo sonu e o ni yanku mo gbadua feyin eni won yi lati oruye lo mo gbadua akede itusile re ninu tubu to so esi ipo oju kan oluwa tu esile e gbo lati September 1 lo ati ni gbogbo ojo aye eyin eniyan won yi e lo di omenera o di omenera latoru lo oluwa so won di omenera olorun so wa di omenera ninu idekide ninu tubu ota ninu tubu okukun oluwa so wa di omenera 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 Oluwa so wa di omenira nitori ese enu won ni oro ite won ki a mu won ninu igberaga won mo gbadua loruko Jesu ogun to ta gbe ti e gan ni koluwa ko fi gbe won subu oni sam yen ni ki a mu won ninu oro ite won mo gbadua nitori ese enu won ni oro ite won ki a mu won ninu igberaga won mo gbadua ka mu won ninu igberaga won ati nitori ebu ati eke ti won se mo gbadura loruko Jesu ete ke ota loruko Jesu ko subulu won funra won ninu oro ti ota so loruko Jesu ko luwa ko gba won mu eni ba soro sinu afefe si aye e loruko Jesu ko oro re ko jalogun oro re yo jalogun o oluwa fi jalogun Run one ni ibinu re. Run one ki won ki o ma se simo. Ki o si je ki won ki o mo pe Olorun ni olori Jacob titi di o fi de opin aye. Mo gbadua gbogbo ibi ti ota tan kale ogun di e fun. Mo gbadua ki ina ko wo gbogbo be lo. Owo je ogun ti ota na kiri ina kakuro. Ora anuba. Loruko baba omo ati ememo iwo ni rekan bayo losu September iwo lo lori ire osu yen tomo tomo lo di olori re osu yen ni September o do lori re osu na loruko baba loruko omo loruko ememo ni osu September October November December o gbe nkan re se losu September October November December loruko Jesu wa rowo yo nbe mo gbadua alaanu ta ran si e ni September mo gbadua bo ba tin wo September kalaanu yen ko yoju kalaanu yen ko faran alaanu yen yo yoju alaanu yen yo faran alaanu yen yo yoju yo faran yo yoju yo faran alaanu to ti mo ti pe to si mo pa laanu re ni eni ta yan ti o to eso na to ti mo ti pe to mo pa laanu re ni mo gbadua bo ba tin wo September oya lo pade won egbo eyin eyan won yi e lo pade olore yin e lo pade olore ayan won yin e lo pade won e lo pade won o ti riri lo pade olore ayan mo ni osu September to won lo yi o rire to daju nbe ire to daju ti o ni japo mo lo ri gba o ri gba o ri gba ori gba ori gba ori gba ori gba
Mogbadua September, October, November, December. O ni fi ponjo rinrin ajo e o. Mogbadua o folarinrin ajo. O fi ogorinrin ajo. O fi bukunrinrin ajo. O fi orire rinrin ajo. O fun rere rinrin ajo. O fun tuntun rinrin ajo. September, October, November and December. Loruko babo ma ati emi mo. Oro re yo dayo losun yen. Mogbadua September, October, November, December. O ni eri to tayo. Mogbadua eri to yato si ti awon yoku. O lonje eri to tayo. Mogbadua o leri to tayo. September, October, November, December. Eri re yo tayo. Eri to dara julo. Iwo ni ko jeri na. Iwo lo jeri na. Iwo lo jeri na. Iwo lo jeri na. Iwo lo jeri na. September gboro Olorun. Ire awon eyan won to wa nu re o ya ma ko jade bere lowo lowo bayi lale gan ni ati iwo o ya bere si ko jade tan ba tin wonu osu kan ba ri gbe mo ko jade bere latoru lo iwo ire awon eyan won yi to wa ninu osu September o ya bere si ko jade ka awon eyan won yi ti won ba tin wo September kan ba le rire aye won gbe iwo September ire aye wa to wa ninu re ma po jade o ya po jade tori September a fe lo kore ire tutun a fe lo kore ire tutun September October November December ire to pamo fun aye wa oluwa gbe jade ti ota ti gbe pamo gbe jade gbe jade gbe jade po jade gbe jade gbe jade po jade o ya gbe jade oluwa po jade oluwa gbe jade oluwa po jade October gboro Olorun mo gbadua o ni dere won mo gbogbo eyin apadi gbogbo eyin ikoko akufo ta fi bore awon eyan won September October November December oluwa fodanu iwo ikoko ibile ikoko buburu ta fi bu asiyori won ta fi bu asiyori ta fi bo ire won ta fi bo ibukun iwo alapa iwo ogiri iwo ama iwo ikoko ta fi bon rere mole fun awon eyan wonyi ikoko yi kile o to mo oluwa fo oluwa fo oluwa fo oluwa ma fo oluwa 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 fo Jesu fo emi mo fo Olande fo Jesu fo Oya fo ikoko mo fo ire ta ti bo mo le jade wa loruko Oluwa ire ta ti bo mo le faran loruko Oluwa ire re yo faran ni September ire re yo faran ni osu September ya 2020 ire aye re yo farahan mo gbadua ire yen ko tun bo e lo ko bo mo e lowo mo ni osu October igbese wonu ire tutun bere si gbe igbese na to ra ti fire le e lowo ni September ni October loruko Jesu mo gbe igbese lati se rere ni November December irurere re loruko Jesu ko mo sise irurere won ko ma wa si mo se yo se irurere re yo di mi mo se irurere re yo di mi mo se irurere to ba ti ro Olorun yo ma mu won se mo gbadua e gba kokoro tutun gbogbo eyin te n wo oju Olorun fun ile ile gbigbe ara yin egba kokoro tuntun ko to di December 15 iwo to ra le ri mo gbadua korun ko kole fun e mo sure fun e loruko Oluwa eyin eniyan te n wo pe ile kiko lokan loro yin ki December o to pin si meji Olorun ko kole ayo fun e eyin te tin ko ti o pari
mo sude loruko Jesu yo pari kodun to pari ibuku to ma na to ma lo ti le to nko yo fi yori sirere olorun yo pese e fun e mo sude fun aye re loruko baba oma ati emi mimo o ni sin kokoro ku mo gbadura ninu awon awaye mo serere orun yo oruko re laarin won mo gbadura e to koye emi re ni o gbe be mo gbadura o le ara oni wo be o le emi oni wo be o le dukia ko ni wo be mo gbadura to fi sasiyori lori ile kiko mo gbadura orun ko ni pada leyin egbo eyin eniyan lati iseju ilo egba kokoro ile tutun eyin te wa nlu oyinbo olorun yo ra le fun e kodun yo to pari ile ti e na olorun yo ra fun e oluwa ra le fun won oluwa ra fun won emi mimo era ile fun ile ti won na oluwa ra fun won won ni lore oluwa ki se ti won rent e ti won ra oluwa ra le fun won oluwa ra fun won emi mo ra fun won ile alayo oluwa ra fun won ile nla oluwa ra fun won yo ri be yo si se be mo gbadu orisun idunnu ko ma si fun aye orisun idunnu tutun si fun aye wa si fun ile wa si fun aye wa si fun ile wa orisun idunnu lo ma shi orisun idunnu yo si fun e orisun idunnu tutun oluwa si fun e oluwa si fun aye wa oluwa si fun ile wa oluwa si fun ile wa oluwa si olorun si orisun idunnu tutun oluwa si orisun rere tutun oluwa si oluwa lo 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 si orisun ayo gbogbo ma si mo gbadura latoru lo iru rere ko ma wonu okan e latoru lo iru buburu ko tun wonu okan e mo mo gbadura iru rere to ti ni lokan to ti gbe igbese agbara to fi gbe igbese ti o si fi yori kolorun ko fi fun e iru rere to ni lokan to fe gbe igbese sugbon ti o si bukun lati se eni ti o reru ibukun iru rere re ko to di Wednesday si Thursday kulu akoran won si e mo gbadura ketekete ma reru eniyan ni eni ta ran si e ti o ru eru finances reti nbe lokan re yen olorun yo ran si e ketekete ti o reru yen de bi aseyori eniyan ti olorun yo lo ti re to ro yo fi bo si loruko Jesus ko to di Thursday ko lo pade ru eniwe mo gbadura loruko Jesus ohun ti ota fi won le to ti temo le ri ti nkan o fi lo dede mo loruko Jesus ko la koporu e loru ye ohun atemo le to ti temo le e ti o je ko n gbogbo lo siwaju fun e mo mo gbadura loru ko la ko ba ohun na je lato ni lo ohun rere ko ma bo si fun e ko ma bo si fun ile re ohun rere ko ma bo si fun awon omo e ohun rere ko ma bo si fun e loju orun ko ma bo si fun e loju aye toko toko tomo tomo debitara ohun rere yo ma bo si fun yin mo gbadura ire te n ro se o ohun ro sugbon ko sowo eni ti olorun yo lo lati finance iru rere re loruko Jesus ko la ko ran won si e okan re yo balẹ ohun to ba bere latoni lo lekan si olorun yo fanu de lohun adupe po ti gbo ogun foruko re a o ma yan a o si ma gbe oga ba o ti lo fara lele oluwa ba wa pade loju orun wa oluwa je kari e
bi ele ti mo lorile ede bi ti wo wa yen loruko Jesu lo pade re tutun be adupe po ti se ogun foruko re a o ma yan ma gbe oga Jesu oluwa wa amen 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 loruko Jesu hallelujah meje se olorun ya o hallelujah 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 ugo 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 Philip Mary, thank you Jesus.